inti a fe ba wa so ohun na ni oro nipa awon imam wa tin se imam bukhari ti gugu ati mo bi eni mowo imam bukhari afa to se pe ni ohun lo se tira ton pe ni al-jami'u sahih to gbajumo ti gugu wa man pe ni sahih bukhari afa ta wi ohun ni imam awon tin ha nkan imam awon fufas to ye pe won ha hadisi ohun ni asiwaju awon hadis oruko e nje baba abdullahi muhammad omo ismail omo ibrahim al-bukhari imam bukhari to ko nje muhammad omo ismail tawi mo bi ni odun gbati hijra di 194 gbati hijra di 194 ni kini mo bi imam bukhari baba eku o si je omo kekere gbati baba eku iyan imam bukhari tawi o wa dagba sowo iya iya lo to dagba iya lo to babe ki babe je ki babe to ku babe je yan kan to se pe ni o je alasaje o ma nwa asora gan o je alasaje debi ki babe so nigba to fe ku o so ba ri pe ah pe ohun o ti e ro po wa ninu owo ohun o ri bi to n de tile so po wa nu gbogbo owo owo ohun dirham kan to je pe haram ni abi to ruju ta mo pe ah iro lele oni ohun o ro po wa nu gbogbo owo ohun to ni imam bukhari o je ni to fo loju ngba to wa nkekere iye o wa ri anabi ibrahim loju ran ngba ti ye sun o ri anabi ibrahim loju ran ngba to ri anabi ibrahim loju ran anabi ibrahim wa nso fun loju ran pe olohun ti da oju omo e pada o olohun ti da oju omo e pada latara adua e to nse repete gbogbo adua to nse olohun ba ti be da oju omo e pada so dada to ti baba ti ya imam bukhari ton se dada to wa lara awon meji eleyi lo ni ilapa to tobi ilapa to lagbara gogun fun isorere omo ati ilokiki e to fi wa diyan to ga lawujo dada tawon bi e mejeji se laye o nipa to tobi ni bi igbese aye omo won tin se imam bukhari won bi imam bukhari njo kan pe bawo lo se bere gbe ojo bawo lo se bere igbese aye are bawo lo se bere ah oni ngba to won kekere pe ohun ni fe ku ma hadisi gan hadisi anabi wa muhammad oni olohun fun lebun egbon to je pe ohun mo hadisi hadada ohun de si wa ni ile kekewu akobere ta won ma njoku ta won ma joku ta won ma keko akobere won wa bi le pe kilo ojo ori e ngba na ah oni ohun ti ju bi omo odun mewa abo din die ni ojo ori ohun ngba na afa imam bukhari tawi latara pe oni mo yi o tu wa ni ibada o njo sin pupo o da ijo sin papo mo imo to n wa mo o de njo sin pupo o de se kini o je alasaje ko nje haram n to ba je halal ni o ma se kini lo ma nje o wa nso oni tori pe kini ohun fe ko n pade olohun oba to ba ma pade olohun oba ko olohun oba ma sere ose ohun pe ohun ti e se kini ohun sore eyan kan leyin abi ohun se nkan ohun fe ko koko wa ninu isiro ise ohun so ninu awon eto tobi ju ninu awon tira ti imam bukhari ise ohun na ni tira ta npe ni al-jami'u sahih to pajumo si sahih bukhari tira ta wi ohun ni tira to lalafia ju leyin tira olohun oba tin se al-quran al-karim tira sahih al-bukhari ohun lo tun kan leyin ohun lo lalafia ju gbogbo ijoba pata gbogbo muslimi lo panupo lori pe kini tira yen agba wole ogba tira yen wole lowo imam bukhari afa imam bukhari o ko tira ijo odun mele lo fi kojo o kojo laarin fun 16 years ni imam bukhari lo fi nse kini lo fi nse awon hadith ijo sinu tira yi o de je n to se pe ni ko fi hadith kan so sinu tira yen ayafi ko se kini ko koko kina fi laraka meji na yo yen na fi laraka meji ko to fi hadith sinu kini ko to fi hadith sinu tira e ta pe ni sahih bukhari imam bukhari awon afa jeri won jeri fun pe ah iwo ni asiwaju ati pe ipo ega pupo ipo ega ni bi kini ni bi oro imo tan so yi imam ni awon to so imam ahmad ibn imam ahmad o so oni ah oni ilu to nje khurasan pe ko mu eyan kan jade to dabi muhammad ibn ismail ti nse imam bukhari olohun ori pe o pe eyan kan to dabi imam bukhari jade ninu ilu to nse ko to je khurasan yi imam kan na to ko nje imam ibn khuzaima o ni ohun ori eyan kan labe somo yi o to mo hadisi to mo hadisi anabi wa muhammad to imam bukhari ke lo ba wa se to mo hadisi anabi to imam bukhari to de ha
to ha to Imam Bukhari tin se Muhammad omo Ismail ninu awon oro ti Imam Bukhari gan fun re so to so fun re now to so ko to ku oni pe kini ohun mo nkokon to se pe ni mo awon eyan ni bukata si tawon eyan wa nwa ko si nkan na ayafi ke ba kini e ba ninu tira Olorun oba tin se Al-Qur'an abi ke ba ninu Sunnah Nabi Muhammad tin se awon hadith e so Imam Bukhari tawi o ku ni ale ojo odun itunu awe doku gba ni ojo itunu awe gba ti hijra di 256 ni Imam Bukhari ku gba ti odun hijra tan kakaka to wa di 256 ni Imam Bukhari ku eke Olorun ati ola Olorun ko ma se kini ko ma ba Imam Bukhari Olorun ba wa ke Olorun de ba wa san lesson lori gbogbo dada to se gbogbo kidimo to se fun Islam ati gbogbo awa muslimi ati pe lori Olorun ba wa se fun Imam Bukhari.